Und so. Waalaikumsalam. Alhamdulillah. Alhamdulillah. No, go say, stop at the nine, or after nine. Mo wa lo sese le to fi wa ri beyin duro yin po to so nse eyan mi de tu ja o ta so si mo ni gbese lo mi ba 33 million naira ah se o fi kilo fi se jo mo fe jinjo kan na ni mi fe na ko wa sin na gbe kin ko bi 7 million naira yin wo fa ba le to ko wa lo mi to ja mi ba yin tori mo si traveling last year okay so mo be travel or check the public. Okay. Let's see. So, by taking Musi, law, Musi, some school, Musi, everything. So, I could break in Lossi Embassy, Abuja, and I said, Tabby. So, at the track, book your, you know, reach out, family, take one the help, what they can come in. But I did, I want your help. So, I found by the design that he helped me. Well, they're not sure. You know what I am contributing. What did you miss 7 million? I go on accounts, you know, I'm not sure the embassy will move to my daughter. I miss a lot of dealing with one. Okay. So, we plan, that was October. That was October end. Okay, October 26th, I'm not intervening. Okay. But see, I'm not intervening. I'm not going to be able to get my day, so I'll be early November. So we plan we don't have the ending of November or Monday, but whether they give me the visa or not. So, but the middle, just thinking each other was on the 16th of November. So, it all just came to my head. Yeah. Oh, I found my to allow me to get a crypto. I mean, the market was crypto in your country. Introduced me, see, just a few months before that time. Taking for a crypto, put it away, but a law came before. The next 2 weeks, my dog will down. My dog, my ta, my dog is on for that. Profit to my daughter, my person, no, which only will be saved. We have 1.9 million in there and back. Now, which will not be time now. So, some of that things, man. May cost 7 million in a senior. So, go what, Tani? Ah, the way me, she need like, what do I need? Because she's a rat, the man rat, so it will be a rat, or you can hear a lot of enjoying. But to ta. Mota at loss, Motu Lorami, you know, too lolly. TTB 7 million, I say, Tony. In none in love. Go out on Sibbe. Emitimotin Bogami Taja, you know, a German Bogami Tans Rokuto. After what I already multiplied the cost work with me on my own coaching. And since I started that job last year, February 2020, Mumbogami Taja, at least Lushu Mumbogami Taja to the average of 100 millionaire. You mean you all the new Bow Mandesi? So until November last year, but then what you to come no so Mokosi, I do your see, what am I December, early December? Mokosi Jokon, I'll cost my 6.7 million and a half for me. Mokosi. No, just be 3.2 million. Ah. Mo lo 3.2 million yen ton mi si yen gan mo ta 3 million ti mo so so 3.2 million yen ba kin ba se ma ta tv to mo ra tv tutun won ti yen ti freezer awon kini gas cooker lati 2018 mo de se ko ba mi gbo wa si sokoto ki mo te ja gbe wa si sokoto so ba ta gbogbo e mi ya ti lo gan tutun yen na mi se wa mo ta gbogbo e so go are every day. Oh, yeah, I could be 2.8 million. Back with daddy. We buy planting at Fanom, shall I find a channel with him, Pedaddy? Don't put him, Pedada, that's me, I'm not Latifan Jane, because I'm going to be able to do a farm by the father. Oh, boy, boss of money, so on. Time we move the house on Bill and Obama did it today, yes, so. Then from which I saw that one gammy from daddy channel case, go to share the Jackby or gammy case of Jack or gammy. Or trust the and only or gammy, but to share the gammy so where all come all over. I'm not told you what's it on. It's only key FCC white beam. Ha! Although 2 weeks more than December last year. Bonk on lie.
ọ̀rọ̀ tá à ń sọ yẹn ní bọ́dì ìyàwó mi gan gbọ́ sọ̀rọ̀ tí mò ń sọ yẹn. Ẹ̀dá ọkàn mo gbọ́ problem tó wà àyàfi ìgbà tí ogun tó ṣẹlẹ̀. Mo mì tí sọ̀rọ̀ tán. December yẹn ṣáà mo lo 2 weeks síbẹ̀ dádì mi ṣáà wọ́n ṣáà lẹ́tà táwọn yẹn rí pé crypto yẹn lówó yẹn lọ sí lóòótọ́. Wọ́n ṣáà ṣàlàyé fún ọ̀gá mi. Ọ̀gá mi ṣáà ní ọkẹ́ wọ́n ṣáà sọ̀rọ̀ gbogbo pé báwo ni wọ́n á sanwó. Dádì sọ pé àwọn á san ₦50,000 nínú pẹ́ńṣọ̀n àwọn. Àwọn á fi san owó yẹn padà. Àǹtí mi yá ná under John bíi iṣẹ́ tán máa gbé ₦500,000 lọ́któbà. Nítorí mi wọ́n bẹ̀ wọ́n pé kán jẹ́ káwọn kún January wọ́n gba ₦500,000 wọ́n fi san owó yẹn. Wọ́n fi san nínú gbèsè yẹn. Dádì ń san sí wọn lọ́ba. Àǹtí náà tó náà ń dájọ àwọn ọmọ gba ₦150,000 àwọn ọmọ náà wọ́n á kó lẹ́yìn July. Ṣé àwọn fámìlì mi ò ti try? Wọ́n ti gbìyànjú tẹ́ Mo náà rò bẹ́ẹ̀ kò ju ewé à. Mo ṣẹ̀ rò bẹ́ẹ̀ ọ̀kẹ́ orin ṣáà láàárẹ̀ kò ní ibi kí ni èdè tán sí nìyẹn. Lẹ́yìn ìgbà tí ọ̀gá mi ṣẹlẹ̀ lọ, ọ̀rẹ́ mi kan tó wà UK bá pè mí pa. Ẹni yìí dẹ̀ ti mọ̀ mí lágbàá tó wà ń jìgà wá. Tẹ́lẹ̀ ó mọ̀ mí gbé máa ń ṣe Hustling. jamajama kankan bẹ́ẹ̀. Ó dẹ̀ di pé mo bẹ́yàn kan manage business yẹn nígbà yẹn. Tẹ́lẹ̀ yóò rẹ̀ kí mo bẹ́yàn manage dáadáa tẹ́lẹ̀ nìyẹn trust mi kankan bẹ́ẹ̀. So gbogbo yẹn ṣáà tóun náà mọ̀ lówó òkè ẹni yìí. Ló bá pè mí pé àwọn àtẹ̀gbọ́n àwọn àtẹ̀gbọ́n àwọn àtàwọn ọ̀rẹ́ wọn kan fẹ́ ṣe business bí i ₦20,000,000 táwọn fẹ́ ra trailer. Mò ń sọ̀rọ̀ December, ending of December, lẹ́yìn ìgbà tí mo kúrò ní EFCC custody yẹn. So yẹn ṣáà pè mí. Pé so tí n bá lẹ́ ní business idea, ó dẹ̀ wọ̀n kí mò ń bọ̀ ọ̀gá mi tẹja yẹn. So tí mo dẹ̀ máa ń sọ bí profit ṣe wà lórí ètò everything tá a bá ń sọ̀rọ̀. So at the end of the day, a ṣáà sọ̀rọ̀ pé bí a ká ṣe business ẹja. A bá sọ pé a máa ṣe ₦30,000,000. Àwọn bíbí yẹn ṣáà bẹ̀rẹ̀ sí ní bára wọn sọ̀rọ̀ pé wọ́n ṣáà sọ pé torí èèyàn kan nínú wọn tó ń ṣe ₦20,000,000 tẹ́lẹ̀ ó lóun ò ṣe mọ́. So lọ fi rí ti trailer yẹn rà. Wọ́n ṣe wá wò bí ara àwọn nǹkan mi tó lè wà lesser than that. Ìgbà tí mo bá sọ pé eléyìí ₦30,000,000 ṣáà ní òkè ní pẹ̀lú àwọn abáwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n ṣáà bá ara wọn sọ̀rọ̀ wọ́n tún raise bíi ₦20,000,000. Èmi náà bẹ́yàn kan sọ̀rọ̀ ẹni yẹn ṣe ₦5,000,000. Ó jẹ́ ₦25,000,000. So gbogbo táìmù tó fi ń raise owó yẹn, èmi àti àfáàbálẹ̀ àjọ lọ sóṣogbo wọ́n fẹ́ ṣe surgery fún wọn. So nínú àwọn tí ẹni tó fẹ́ ṣe ₦5,000,000 from tí mo sọ pé mo bá tọ̀ tó ṣe ₦5,000,000 yẹn. Ẹni ẹ̀yà náà yá mi ₦500,000 nígbà tí mo fi lọ sí ẹmbásì yẹn náà pé ara owó tó wà lọ́sà àkáǹtì. Owó yẹn náà dẹ̀ ti bá crypto yẹn lọ. So mo wá jẹ́ ìmọ̀ àtàfà bá ṣèjọba lóṣogbo wọ́n ṣe surgery fún wọn. Next thing mo bá rò pé à èmi yóò bí tọ́ọ̀sì ẹ̀wé yẹn máa wá sí mi lórí náà nìyẹn o. Every time tí mo máa ṣe pé à kó sí kó wá fi rí díẹ̀ nu gbèsè tó wá fi rí sánnu gbèsè tó ní tẹ́lẹ̀. Àfi bí Kò sígbà tí jínù. mo kó sí ẹ́. Àfi bí jínù kí wọn possessed. Kò sígbà tí mo kó sí màá lose owó yẹn. Tí máa tún rówó báyìí mo tún fẹ́ kó sí ni. Kò sí láti ìgbà yẹn mi lákòójọ. Subhanallah. So ó di pé máa tún yọ ₦7,500,000 lákàtúntà àfáàbálẹ̀. Mo bá kó sí pé kí n fi rí ₦500,000. ₦500,000 àwọn fẹ́ fi rí owó lose ₦7,500,000 yẹn. Ó di ₦14,500,000 wà Tó sọ àfáàbálẹ̀ mi fún kan. Múndé. Mi sọ fún anybody. Àwọn àǹtí mi dádì anybody. So nígbà tó yá tó di pé ₦14,500,000 àgbálẹ̀ ti dé. Tí ọlọ́run wá ṣe táwọn tó business bíi ti wá kó ₦25,000,000 jáde pé ₦25,000,000 lè tí fẹ́ fi bẹ̀rẹ̀ business. Mo ṣáà wá open up fáfáǹbálẹ̀ pé ókè báyìí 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 nípa ₦14,500,000 pé bọ̀ máa san pé pẹ̀lú business yẹn mo kéwì business yìí màá máa rí ó kéré jù bí ₦1,000,000 lóṣù. Ṣé ẹ̀ ń gẹ̀ẹ́sì mi o? ₦1,000,000 lóṣù ìgbà mi mo mọ̀ pé tó bá yá torí táìmù tá wà nísìnyí táìmù ooru ni nínà tí kò sí ọjà dáadáa lọ́dọ̀ àìjà bọ̀ tó bá dínú òtútù mo lè make ₦2,000,000 gan lóṣù. So mo bá wò pé ókè mo bá yà sọ fún ọ pé kán máa wọ́n rí pé inshallah between now and ending of this year or early next year máa san gbogbo ₦14,500,000 wọn tọ́ pẹ̀lú business inshallah. Àwọn yẹn bá kó ₦25,000,000 fún mi má bẹ̀rẹ̀ business yẹn ní early March. Mo rajà alákọ̀ọ́kọ́ mo rẹ ẹlẹ́kejì ẹlẹ́kẹta truck máa rà máa lóde ẹ̀sùn trailer máa gbé wá sí Sokoto máa tà máa san fún máa mo ṣe bẹ́ẹ̀ mẹ́ta. So àwọn tó kó fún mi àwọn rí profit bí i ₦2,500,000 lórí mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Èmi náà nǹkan tí mo dá ní is bí i ₦1,200,000. But nígbà tí a bẹ̀rẹ̀ business yẹn ní March báyìí first trip ọjà alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ lọ rà ní alákọ̀ọ́kọ́ làǹfààní nílò láti ra oògùn kan ní àti Canada ₦3,500,000. So wọ́n wá pè mí gbà bá yọ ₦3,500,000 láti inú business yẹn bá fún un. Then wọ́n ní ₦500,000 fún surgery bá yọ ó di ₦4,000,000. So àwọn owó yẹn tí mo ti wá yọ nínú owó ọjà yẹn mo ti rò kí màá máa yí mọ pé
táwọn kọ́sọ́mà bá ti sanwó ọjà pé fún mi rúbọ tán sanwó first trip yẹn pé. Hello. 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 Hello.